Orin Dáfídì orí kọkàndínní ogún lẹ́sẹ̀ ìkẹrìnlá. Ikọ̀ jẹ́ àṣàrò ọkàn mi àti ọ̀rọ̀ ẹnu mi. Ikọ̀ jẹ́ ṣe òtẹ́wọ́gbà níwájú rẹ, Olúwa Ọlọ́run mi àti agbára mi. Ọ̀rọ̀ kí olórin kọ ọ jẹ́ n kò mú ọ wí ọ̀rọ̀ ẹnu ọmọnìyàn àti àṣàrò inú ọkàn rẹ̀ ọyọ̀mọ ṣe òtẹ́wọ́gbà lọ Ọlọ́run Olódùmarè. Wàá rí a béèrè lọ́ọ̀rà rẹ náà lónìí bá wí, ṣé èròǹgbà ọkàn rẹ, ṣé ọ̀rọ̀ kẹ́ jáde lẹ́rùn rẹ bóyá lè kọ̀kọ̀ àbí lè gbangba, ṣé ó ṣe òtẹ́wọ́gbà níwájú Ọlọ́run Olódùmarè? Ṣé kọ́lọ́run bá ṣí kétékété kẹ́ nínú ọkàn rẹ kó ronú sí kí ọ̀nìyàn olójú ṣá kan yọ̀ mọ̀, ṣé òun náà ṣé wọ́n yọ̀ mú yangàn? Ṣé wọ́n rí ọkọ̀ ọmọ ènìyàn? Bíbélì wí ọ̀jì yíyé, ọ̀jì lùgbàmúrìn kọ́ bá ṣàkàwé ọ̀rọ̀ ọ̀jì ju omi òkun, ọ̀jì ju omi òkun lọ. Lùgbàmúrìn ọkàn ọmọ ènìyàn ó kún fún nǹkan jẹ́ pé ọ̀nì kan súnmọ́ jù gan èyí lèrò rẹ̀. Ìbéèrè náà ni wí kéèrò ọkàn rẹ̀, torí Bíbélì wí kọ́nìyàn bá ti rò nínú ọkàn rẹ̀ bá gẹ́lẹ́ lè ọ̀nìní tí ẹ yarí. Kò gbé sùúrùkù rẹ̀ kẹ́ ẹ̀ nínú ọkàn rẹ̀ lọ́hùn kí òun kọ́ ra ilé nínú àṣàrò ọkàn rẹ̀, kí òun kò í pète kò í pèrò rẹ̀, kí òun kò jẹ́ pé òun ní jẹ́ àkọlé kan ọkàn rẹ̀ àtúnkò fẹ́ ṣe kẹ́yìn kí òun gan kẹ̀dẹ̀ òun kẹ́ nínú ọkàn rẹ̀. Ṣé ó ṣe òtẹ́wọ́gbà lọ́ọ́ Ọlọ́run Olódùmarè? Ṣé ọkàn rẹ ó gbé kàní? Ṣé ó ṣe déédéé níwájú Ọlọ́run? Yẹ́ o kò béèrè lọ́wọ́ ra rẹ kí orísun ọkàn rẹ kó wá ti mọ̀tì lé òmọ́tọ́ Ọlọ́run Olódùmarè. Hàn ti yí ọkàn rẹ ni, hàn ti yí padà. Wẹ́ẹ̀ ti ṣalábàápàdé agbára Jésù, ọ̀wẹ́ ní mọ́ kò nínú ẹ̀ṣẹ̀ rẹ̀. Kó bá jẹ́ pé ọkàn kó ta létè lébẹ̀, ọkàn ẹlẹ́ṣẹ̀ kò jẹ́ pé àjíṣe àjírò àjísọ rẹ̀ kété ohun burúkú ayé ni. Kí ọ̀rọ̀ ẹrù rẹ àti èròǹgbà ọkàn rẹ kó bá mọ̀ ṣe òtẹ́wọ́gbà níwájú Ọlọ́run, mọ̀ wọ́n ti wọnú wàhálà bá a ní. Lónìí wàá ronú padà ẹ̀ṣẹ̀ rẹ, wàá ké sọ́lọ́run Olódùmarè. Jésù ajákun mẹ́jẹ rẹ̀ á mú fọ ẹ̀ṣẹ̀ rẹ, á mú fọ ọ́ mọ́. Ògbẹ́ ní orísun kẹ̀yà jáde nínú ọkàn rẹ àbí ìrònú rẹ àti èrò ọkàn rẹ, ògbẹ́ níjà tó ṣe òtẹ́wọ́gbà níwájú Ọlọ́run. Kàn bá mo yí ọkàn rẹ padà, kọjá ọkàn kò jogún látọ̀dọ̀ Ádámù náà ló ti gbé ká ìrònú rẹ aburú. Oyún àárín bá o, ṣùgbọ́n kó dàkẹ́ alọ́ rẹ wàá mú pani kò rí sí. Ó ṣe pàtàkì kó mú ọkàn rẹ nì kó mú kó Jésù, kó lé èṣù kó lé kó nínú ọkàn rẹ, kó tẹ́ ọ gba kété àǹfààní kété ohun kí Jésù ń ṣe ìrúbọ rẹ̀ lórí igi àgbélébú nípasẹ̀ ìgbàgbọ́ náà ni
wà á kàn jẹ́ ẹ̀ṣẹ̀ rẹ, wà á ronúpìwàdà, wà á kọ̀ ọ́ sílẹ̀, wà á rẹ̀ á wí mo lè gbàgbọ́ nínú ikú àtàjíǹde Jésù Kristi kó ṣe torí ìwẹ̀nùmọ́ ọkàn mi. Wà á lè gbàgbọ́ ni, wà á dẹ̀ á sọ lẹ́nu wí Ọlọ́run o, ó ti dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, wọ́n ti dán ní ọ̀tún gbẹ́ lérò gba ọkàn rẹ àtọ̀rọ̀ ẹrùn rẹ lẹ́rẹ̀ á ṣe òtẹ́ọ̀gbà lọ Ọlọ́run Olódùmarè. Òjó lorúkọ mi, ọmọ àbálábí tán ọ̀nìkan gbàlà káríbi dé sílé ìjọba Ọlọ́run. Ire o.